ọmọbìnrin kan wà nílùú wúrà, arẹwà obìnrin ni. Ó ṣègbéyàwó, ó bí ọmọkùnrin kan. Lẹ́yìn tọ́mọ yìí pé ọdún kan lọ́kọ rẹ̀ tó jẹ́ bàbá ọmọ yìí jáde láyé. Àdágbé àdáfà òun nìkan ni. Àwọn ẹbí bàbá ọmọ yìí dágunlá. Wọn ò ṣe bí ẹni wípé wọ́n rí arábìnrin yìí tó bímọ kan fọ́mọ wọn. Nínú òjò nínú ẹ̀rùn, òun àtọmọ yìí ni ó gba àrùn títí wàhálà ń dé bàgọ́ ara rẹ̀. Bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo wàhálà yìí náà ló ṣe rán ọmọ yìí lọ sílé ìwé títí ọmọ yìí fi di dókítà. Ó pinnu pé òun ò mọ̀ ní fẹ́ ọkọ míì láyé òun nítorí ìfẹ́ tó ní sí bàbá ọmọ náà. Àìmọye àwọn ọkùnrin tí wọ́n fẹ́ràn rẹ̀ láti fi ṣe aya kò gbà fún wọn o. Ṣe ló ń já wọn nítàn mọ́. Ṣe ló sì jẹ́ wípé ó dàbí ẹni pé òun àti ọkọ rẹ̀ yìí nìkan wọ́n ti jọ múlẹ̀ ni, torí pé kò fẹ́ mọ ọkùnrin míì mọ́ láyé ẹ̀. Kò sí ọkùnrin míì tó gorí àyà rẹ̀ rí o. Ìfẹ́ kékeré kọ́ ló wà láàrin wọn àtọmọ rẹ̀ yìí náà. Ọmọ tó bí wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan-an, àfi bí ìmùlẹ̀, èyí tó jẹ́ kó ṣòro fún ọmọ náà láti tètè fẹ́ ìyàwó. Gbogbo bọ́mọ yìí ṣe ń dàgbà tó yẹ kó fẹ́yàwó kò fẹ́yàwó, ìyá rẹ̀ yìí nìkan ni. Nígbà tó ṣe, ó rí ọmọbìnrin kan tó fẹ́ fi ṣe ìyàwó. Ó mú wá sọ́dọ̀ màmá rẹ̀. Ìyá rẹ̀ sì gba ọmọbìnrin yìí tọwọ́ tẹsẹ̀. Ọ̀dọ̀ ọmọ rẹ̀ dókítà ló màmá yìí ń gbé o, torí pé wọn ò fira wọn lẹ̀. Ó ti di ìlẹ̀kẹ̀ àtọrùn. Wọ́n ṣègbéyàwó fún ọmọ yìí, ìyẹn dókítà àtìyàwó rẹ̀ tó mú wá. Ṣé wá rí lọ́jọ́ ìgbéyàwó, àwọn ẹbí bàbá ọkọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe bí ọba. Wọ́n ń fẹlá. Àwọn tí wọn ò mọ bí dókítà ṣe di dókítà, wọ́n wá ní wá o. Orò ìdílé àwọn ni pé dókítà tó jẹ́ ọmọ àwọn, ìyẹn ọkọ ìyàwó, gbọ́dọ̀ mú ọmọ ẹbí méjì sọ́dọ̀ kó sì tọ́ wọn débi tí wọ́n bá fẹ́ dé. Wọn ò mú ọ̀rọ̀ yìí ní kékeré o. Nígbà tí dókítà wà nínú tó jẹ́ bí ọmọ ọdún kan, wọn à síbẹ̀ ni pé wọ́n rí dókítà àtìyá rẹ̀, wọn ò rí wọn. Wọ́n wá sọ fún wọn pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe dáadáa gẹ́gẹ́ bí orò ìdílé, ẹ mú ọmọ ẹbí méjì sọ́dọ̀, ẹ tọ́ wọn débi tí wọ́n bá fẹ́ dé. Àmọ́ bí bẹ́ẹ̀ kọ́, ojú yín yóò rí mọ̀ bó o. Jọ̀ọ́, tó bá jẹ́wọ́ ní ìyá dókítà àti dókítà, kí ló ṣe? Ò ní tẹ́nítìkà o. Bí a ṣe ń bá ọ̀rọ̀ dókítà bọ̀, dókítà gbà láti tọ́jú ọmọ ẹbí méjèèjì. Ó gbà láti tọ́jú ọmọ ẹbí méjì, ó sì kó wọn mọ́ra lẹ́yìn àmọ̀ràn. Ó fi ọ̀rọ̀ lọ àwọn àgbà. Wọ́n ní tó bá jẹ́ báwọn ẹbí bàbá rẹ̀ ṣe wínú, tẹ́ wọn lọ́rùn kó o sì máa wò wọ́n ràn. Ó ń tọ́jú àwọn ọmọ ẹbí méjèèjì. Obìnrin làyé àgbà, ọkùnrin làbúrò, ṣùgbọ́n wọn kì í ṣọmọ ìyá kan náà. Ọmọ tẹ̀gbọ́n tàbúrò ni wọ́n. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹbí dókítà làwọn ẹbí bàbá rẹ̀ yìí mọ̀. Gbogbo ohun tí wọ́n ń jẹ pátá ló ń hàn sí wọn. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní gbé bùkátà míì wá ká dókítà mọ́lé. Inú ìyá dókítà ò dùn. Bẹ́ẹ̀ ni ìyàwó dókítà ó ní sùúrù gan. Ṣùgbọ́n àìmọye ìjà làwọn ọmọ ẹbí ń dá sílẹ̀ láàrin ọkọ àtìyàwó. Kò sì fẹ́ lé wọn nítorí ìbẹ̀rù nǹkan tó lè ṣẹlẹ̀ tí ò mọ̀. Dókítà, ọmọ kan ṣoṣo lọ́wọ́ ìyá rẹ̀, kò mọdó tí wọ́n da ọ̀run lásìmọ̀. Lọ́jọ́ kan, àwọn òbí àwọn ọmọ yìí wá bá dókítà. Wọ́n wá bá ṣọdún kérésìmesì. Bó ṣe dé láti ìlú òyìnbó ni wọ́n láwọn wá kí fún tọdún. Ìṣesí wọn nínú ilé dókítà bíi ti ara oko, bíi tara oko, bíi ti àwọn tó ń bọ̀ látẹ̀gàn kò tẹ́ ìyàwó dókítà lọ́rùn. Ta ni ó wá sọ̀rọ̀? Ṣé ìyá dókítà ni àbí ìyàwó rẹ̀? Ṣé dókítà ni? Ẹ wò, wọ́n fẹ́ látítí débi pé wọ́n fẹ́ máa tọwọ́ bọ ọbẹ̀ wọn nílé ìdáná. Àyí gbẹ̀kùlù ọ̀dàn. Ó fẹ́ níyẹn pọn bí láyà bí ìrà. Olúwo wọn jẹun yó tán. Ó wá ń wá bẹ́kùnbẹ́kùn kiri. Ìbẹ̀rù agbára tàbí oògùn ìbílẹ̀ tí wọ́n ní ó ń ba dókítà, ìyàwó dókítà àtìyá rẹ̀. Wọn ò lè sọ fún wọn wípé ìtí wọ́n ń ṣe kù díẹ̀ káàtó. Kí wọ́n ó tó mọ̀, kí wọ́n ó tó rí, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bú ìyàwó. Bẹ́ẹ̀ dókítà gbọ́. Èwo ló wá fẹ́ ṣe báyìí? Kò mọ̀ èyí tó lè ṣe o. Wọn ò ṣe é bá ṣerú ẹ̀. Wọn ò ṣe é bá bínú. Dókítà, ìyàwó rẹ̀ àtìyá rẹ̀ pinnu
láti kúrò ní agbègbè fún wọn. Nǹkan ńlá, ojú ìkálà, wọ́n ti rí gbogbo akitiyan ọ̀nà àbáyọ kúrò nínú ogun wọn o. Èyí tí dókítà ń wá, wọ́n ránṣẹ́ pé àwọn ọmọ wọn, wọ́n ní kí wọ́n wá sílùú. Wọ́n wá digbá dagbọ̀n fún wọn. Wọ́n ní wọ́n gbé fún dókítà. Ìtẹ́ sọ fún dókítà ní wípé àwọn fẹ́ kí wọ́n wá bá wọn ṣiṣẹ́ oko. Tí wọ́n bá ti kúrò lóko, tí wọ́n bá ń padà bọ̀, àwọn ò fi nǹkan ránṣẹ́. Ṣùgbọ́n ńgbà tán dẹrú dagbọ̀n tí wọ́n ní kán gbé fún dókítà àtìyá rẹ̀, wọ́n wá kìlọ̀ fáwọn ọmọ wọn wípé ẹ mọ̀ sí wo dókítà àtìyàwó rẹ̀ àtìyá rẹ̀ nìkan ló lè wò ó. Ojú ọ̀nà ni wọ́n wà tí ìjàmbá ọkọ̀ sì fi ṣẹlẹ̀. Ìjàmbá yìí pọ̀, nǹkan tí wọ́n gbé dání jábọ́ ó sì fọ́. Àwọn gan fojú rí. Wọ́n fojú rí ẹrù apani tí wọ́n dì lọ́wọ́ níbi ìjàmbá tí ò jìnnà sábúlé wọn. Dókítà gbọ́, òun àtìyàwó rẹ̀ pẹ̀lú ìyá rẹ̀ gbéra láti lọ kí wọn. Ó dọ̀hún. Ìgbà tí wọ́n débẹ̀, àwọn ọmọ yìí ti ya wèrè. Bẹ́ẹ̀ ni àwọn òbí wọn ti ń kà. Wọ́n ti ń ka gbogbo nǹkan tí wọ́n ṣe, gbogbo ọ̀nà tán fẹ́ fi gbàdá dókítà lóró, báwọn ṣe pa bàbá ẹ̀ nígbà tí ìyá rẹ̀ bí. Àdúrà wọn gbà, àdúrà dókítà gbà, àdúrà ìyá rẹ̀ gbà. Ọlọ́run ọba ló bá wọn dá sẹ̀ríà fún. Ṣé ẹ gbọ́ wípé wọ́n máa ń ní ilẹ̀ dídà ní pọ̀rẹ́, alájọbí ni ó pààyè kan tó bá ṣebi. Nígbà tí kì í ṣoògùn, ẹ má fi àdúrà sílẹ̀ nígbàkigbà. Táyé bá ní okùnbi tẹ́ ẹ̀gbẹ̀gbà, olóore wa kò ní kú sípò ká o. Lóòótọ́ wọ́n tọrọ àforíjì lọ́wọ́ dókítà, ìyá rẹ̀ àti ìyàwó rẹ̀, ṣùgbọ́n ẹ̀pa ò bóró mọ́. Wọ́n ń bẹ̀bẹ̀ kó gbà wọ́n padà. Tó bá jẹ́wọ́ ní ńkọ́, kí ló ṣe? Ṣeun Agboola lórúkọ tèmi o. Bàbá Káráfúyẹ́ tí ń jẹ́ Gbangba.